yemi nitori pe iwo ni kidojuti ni Pastor Emmanuel and Joseph Jimo Usini Chia Hosu Eya ti Jimo Fadeke Tosi Ogun Sanwo Gbogbo Yin Mo Ki Niyi Mi o lo lo di lende kankan se Mo ni tori pe O se mo fi Nitori pe Iwo ni idoju ti ni Pastor Siju Mori Imoki Yin ati Mommy e ku ojo meta Iranse Olorun Olayi Nitori Segun ati Yawe Segun Brown Oni Tori pe Iwo ni idoju ti ni Eleduma ni oba roko Tori pe Segun Brown ati Yawe Iwo ni idoju ti ni Tori Segun ati Yawe ni bo se ro mu pada bo so wi Segun iwo ma ti roju rere baba Ibare ti Segun fun mi Segun iwo ma ti roju rere baba Brown ati Yawe Segun Sege Ibare se elogo Segun I want to be your Adura ti oga lojo se o se baba di brown baba di ode ase o Segun o si mo wi pe wa gbe si ayo awon brown timi jaga ge jaga joyo Adura ti oga oga Ibe lo se ni ati mu ode ase o Jide o si mo wi be wa ga ti ayo o se ni opo o se ni Jide jide Jogo, agora é o nicho de jogo. Olha na queda onde se via tata. Jogo. Sashayi,
I'm
ṣe bí bọ̀ wọ́n ṣe wọ́n. Adé orí ìyá ọ̀bí. Ayọ̀ orílẹ̀. Ayọ̀ ẹni bá bínú sí ẹ. Ayọ̀ ẹni bá bínú sí ẹ. Sọ fún wọn. Ìbínú Ọlọ́run ọba. Ìbínú Ọlọ́run ọba. Ìbínú Ọlọ́run ọba òun ló máa rí. Ayọ̀ adúlò nígbà. Adé orí ọ̀gbìn. Wọ́n gbọ́dọ̀ jábà wípé ọ̀gbà. Ayọ̀ kìí ṣe bí bọ̀ wọ́n ṣe. Adé orí ọ̀gbìn. Òṣèlú ọmọ aládé àlàáfíà. Adé orí ọ̀gbìn.
Pastor, as you are, what you say, you are,
Iyo Rabi. Tell you what Hashem gave me. What we got is a majority. Me a Ishe O, Iyo Balaruka. Iyo Balaruka, Iyo Balaruka. I'm gonna die for you.
Oh, you like, oh, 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 oh.
Allah, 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 All